Africa Content TV. Bọ́lá ń bá tọrọ ni bọ́lá ń bá tọrọ àti bá sọ pé kúrò. Àlàbẹ́ ìhà ọ̀la bọ́lá ń bá tọrọ ni bọ́lá ń bá tọrọ ni. Àlàbẹ́ ìhà ọ̀la bọ́lá ń bá tọrọ ni. Bàbá mi náà olú ọgọ́sìn. Lẹ́yìn ìgbéyàwó sórí. Ìrẹ̀kọ́ ọlọ́rẹ̀, alùbáríkà fún ọlọ́rẹ̀, ìdùnnú tó ti ń bẹ nínú ìbẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Kò ní ní bàjẹ́ ogún lọ́lọ́bẹ̀ gàmì àlàbí àfáàní. Máa bẹ́ẹ̀sì lẹ́yìn ìgbéyàwó. Máa bẹ́ẹ̀sì lẹ́yìn ìgbéyàwó. Lawrence ọkọ̀ tí wàá máa fi ṣọkọ. Lórí aláwọ̀ tó ní àníbá, aláwọ̀ tó jọ fún ẹ̀fọ́, òun tí wàá máa fi ṣọ́tọ̀. Lórí aláwọ̀ tó ní àníbá, sáàtì tó tó fún ẹ̀fọ́ ní. Gbogbo bá tó jẹ́ bí àwọ̀ ẹni. Ó kún ní ìnira ìṣẹ́ ẹ̀tí ọkọ̀, ọlọ́wọ́ bá ní gbèsè fún ẹ̀. Òní sáré kò tẹ́lẹ̀ o, òní bùrìbùrì fẹsẹ̀ kọ́ làbágàbà àsìkò tó tẹ́yàn. Ọkọ̀ àmì ìrìnàjò olùwà tó sì. Ó kárí Lawrence mọ́ọ̀kì òyìnbó tó sì. Àbílá àwọn tó sì. Gbogbo ìwà pẹ̀lẹ́ láàfin pẹ́lẹ́ ọkọ̀ jí mọ́lá tọ́tọ́ máa ń jí òwúrọ̀ tó jẹ́ gbàdúrà ló máa bọ́yẹ fún ìyàwó. Gbogbo ìwà pẹ̀lẹ́ dáàbọ̀ wù nílé ọkọ̀ jí mọ́lá tó jẹ́ pé gbogbo ìbàdàn ọmọ bá jáde lára mi tó bá rántí ìwà kúlé lọ́gbọ̀tọ̀ ní àdúrà ní àwọn àṣẹ. Ọlọ́run àbá ń fún ẹ lọ́run tó sì ní àmínà. Àmínà ọlọ́run tó sì. Ìyàwó Lawrence. Aṣọ onípọ̀ lè ní òkúnlẹ̀ àbáta àbíyíwá. Ó ṣojú gbogbo wa. Dáa bá mi sọ nípọ̀. Wọ́n bẹ̀ gbogbo àjọ sí ní. Bẹ́ẹ̀ ń ṣe ìgbéyàwó. Ó tí ó tún yí náà. Ibà ṣé ọ̀sẹ̀ ẹ̀gbọ́n ọdún máa ń bọ̀ wá. Wọ́n kọ́ àti àwọn ọjọ́ sí. Ìgbà sí ọ̀rẹ́ wọn tí wọ́n kò ní ṣẹlẹ̀ lọ́wọ́ àìkarapa lọ. Àlùdọ́jọ́ gbòòrò pẹ́ẹ́pẹ́pẹ́ àtọ́kọ́ àtàyà ẹ̀yìn méjèèjì ara mi. Ẹ̀rọ ayé pẹ́ẹ́pẹ́pẹ́ dọ́jọ́ gbó àyíbọ́lá àwọn ará mi ara. Àdúrà tí wàá níyẹn ọkùnrin àwọn bá ká ẹ̀mí lápá lọ́wọ́. God has joined together. Salary motherfucker. Mama se puta sonda. Tú le la vaca a la pierna. God has joined together. Esta very motherfucker. Mama se puta sonda. Allah knows how to pass it. Ẹ̀pẹ́ nínú owó ọba àti àwọn. Ẹ̀pẹ́ nínú ọlá. Ẹ̀pẹ́ nínú iyì pẹ̀lú ẹyẹ o.
kẹ́ẹ̀pẹ́ nínú àpọ́nlé kẹ́ẹ̀pẹ́ nínú ọmọbìnrin kẹ́ẹ̀pẹ́ nínú ọmọ kẹ́ẹ̀tú láwọn ọmọ yìí aláàbíà kẹ́ẹ̀pẹ́ ní àdúrà ọkọ làwọn ohun tó sùn àmì náà tó kọ sí. Gbogbo ẹ̀fọn tí a tọ́pẹ́ lébọ̀ ọ̀sẹ̀ yẹn sí wọ́n bí. Ẹ ń gbọ́ ọlọ́run tó sì ìbòjò tá a láyà nílé fún.